Ọkàn mi fìyìn fólú, èmi ó fi gbogbo ọkàn mi yìn ọ́ Elédùmarè ọba, èmi ò ní gbàgbé oore rẹ. Olúwa Ọlọ́run ọ̀gá ògo, èmi ó fi gbogbo iṣẹ́ ìyanu rẹ hàn fún gbogbo aráyé. Ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹ wá bá mi gbé Jésù ga, ọba tó mú ìdájọ́ àti ẹ̀tọ́ àwa dúró, ó sì ń ṣèdájọ́ òdodo. Elétò amẹ́tọ́, ọba tó ń pa àwọn ènìyàn búburú run, ọ̀tá pẹ̀yìndà ó ṣubú, wọ́n sì ṣègbé níwájú Elédùmarè, ọba tó ń bẹ lórí ìtẹ́, ọba mi àtàtà. Alábò, ọba àbò, ọba tí gbani níjọ́ ogúnlé, ọ̀gbàgbà tí kì í gba nǹkan tì, ọba tí gbani nínú ìpọ́njú, Èdùmàrè ọba tí kò kọ̀ ẹni tiẹ̀ sílẹ̀. Ẹ bá jẹ́ ká kọrin ìyìn sólúwa Elédùmarè ọba, ẹni tí ó jókòó ní Síónì, ẹ jẹ́ ká fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn fún gbogbo ènìyàn. Ọba tí kò gbàgbé ẹkún olùpọ́njú, aláàánú ni bàbá, bàbá tó tó bàbá, bàbá tó ju bàbá wa lọ, àwa ṣe bá.